sọdún ayọ̀ gbogbo aráyé gbọ́ Àṣàbí sọdún ayọ̀ gbogbo aráyé gbọ́ Olúwakẹ́mi ní sọjọ́ bí o aya Àdìgún ní sọjọ́ bí o Àṣàbí sọdún ayọ̀ gbogbo aráyé gbọ́ ọmọ ọlọ́jọ́ bí dákun mọ́ ń da gọ́jọ́gọ́jọ́ àbọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dọ̀ sí màmá Àkàndé mọ́ gbọ́ dídùn ẹnu mi ìwọ ni yín ké sí ìyá Àkànkẹ́ ó sọdún èyí ó yẹ ó ṣe tẹ̀mí sí towó tọmọta ikú tí ń ṣe balẹ̀ rọrọ̀ owó kú ọdún Olúwakẹ́mi Adébáyọ̀ Àdìgún bí ọdún bá dé ọlọ́dún ní mọ̀mọ́dún rẹ̀ lọ́dún ọdún rẹ̀ lóde mọ́ gbádùn ní tirẹ̀ àbúrò Àkànkẹ́ ayáde ó tí ó sọpọ̀ rẹ̀ nínú ayé àbúrò Àbíkẹ́ aya Akẹ́jù ìyá Àṣàkẹ́ ó sọdún èyí ó yẹ ọ́ àbúrò ọba tó sì olórí ẹbí ó ṣe tẹ̀mí sí nínú ọlá ńláńláńláńlá Aláàjì ìyá síwájú Ọláyínká Akẹ́jù ní mọ́ kí ọkọ ayẹyẹ ọjọ́ òní àbúrò rẹ̀ Àríkẹ́ Adé ni ó mọ̀ ṣàmọ́dún nílé ayé Àdìsá olóko dáná ní mọ̀ kí ọ dáadáa Sami Ìyáàsí ní mọ̀ ṣàdúrà fún ọ Ọlábísí ọmọ Afọláyan eré ọ̀hún wádìílé àwọn bàbá rẹ̀ gangan òró nílé o èèyàn tí ó rẹ bẹ́ẹ̀ kó mọ́ ṣàfihàn ọmọ olóró ẹ̀kan ọmọ dáná yọkú ńlẹ́ ọmọ Iludun-Oro ọmọ dáná yọkú ọgbọ́n òróǹgbọ́n ni wọ́n di ìjọlù ọmọ olóró ẹ̀sán Àṣàbí mẹ́sàn-án ní ilé àwọn bàbá tó bí ọlọ́mọ òróró ìjọmọ̀ọ́rọ̀ ìbọ̀dì-òro òkè-ọ̀là-òro agboola-òro òkè-yímí-òro Iludun-Oro tí ń ṣẹlẹ̀ àwọn bàbá tirẹ̀ gbogbo wọn ni wọ́n sọ̀rọ̀ àwọn dọ̀kan màmá Àkànkẹ́ ńlẹ́ ọmọ lẹ́mìlá Iludun-Oro ọmọ èmìlá oyè ọmọ dámọ́ wọn àmàlámọ́yọ bẹ́ẹ̀ yóò tán lẹ̀ ẹ̀yọ́ ọ̀làjẹ́ ibi iná mú dání lára ìwọ lọ́mọ akọ́lé sókè èdè ọmọ àbúlẹ̀wà Àṣàbí ọmọ Olúwafúnmiláyọ̀ Àdùnní Àdé nílé àwọn ìyá tó bí ọlọ́mọ ọmọ èsà Iludun-Oro níyọ ọmọ ayélóró àtijọ́ ọmọ àsòro dàbí àgbà ọmọ gàgàlé tí yọlé igi gíga mọ́ gbé nínú igbó Àdèsí o ẹni Àdèsí bá sùn yé lóyún ọmọ ló tọ́nú olúwa rẹ̀ Àdèsí ọmọ èsà ọmọ ayélóró àtijẹ́ ọmọ àdùn ọmọ oyin ọmọ àyànbólóró báyọ̀tàn ọmọ gbajúmọ̀ òkú ọdún àwọn ọ̀rẹ́ rẹ̀ ní mọ́ kí ọkọ ayẹyẹ ọjọ́ bí tó ní Ìdáyàtì Àdúnní ní mọ́ kí ọ alájà Káfáyàtì náà ràn mí wá alájà Sílífàtì Àyọ̀ká ní mọ́ kí ọ dáadáa Kárìmátì Àbíkẹ́ ní mọ́ kí ọkọ ayẹyẹ ọjọ́ bí tó ní Àyọ̀ká owó màmá dára sí mi ọ̀rẹ́ rẹ̀ níbi ọmọ ìyá rẹ̀ ó ní mọ́ kí ọ pé àṣetúnṣe ní Àṣàbí àwa tá a bọ́ péjú sọdún èyí ńlá bọ́ ṣe tẹ̀mí sí ta lékún ohun gbogbo àtiwá àti Fàrídàtì Àbẹ̀kẹ́ ẹ̀kú ọdún bọ́bá wa ń bẹ̀rẹ̀ pé ta ni pẹ́ sàrátẹ̀ ẹ̀kan ẹ mọ̀ ń pè ní Àríkẹ́ Janta ni èmi lọ́mọ olówó dúró mọ̀ sùkú pàdé wò ó lọ́kọ̀ pàdé ó bẹ́ẹ̀ dúfẹ́ bèrè tán.